So lẹ́yìn ọgbà náà ní báàbù tí a ń bá lọ mo pé à nílé lọ jìnà lónìí bóyá tọ́lọ́mba ní ká lè parí àwọn masáìlì ṣá. So a dúró ní ibi masala asadisa ẹlẹ́ẹ̀kẹfà. So ẹlẹ́ẹ̀keje asabi'a afani annahu yakunu li ahli samawati kullihim li annahum yas'aluna. So pé ìbéèrè tí jìbìrì ló máa dá wọn lóhùn nípa tí ọlọ́run bá sọ. So gẹ́gẹ́ bá a ṣe sọ ní inú àlàyé tí a ṣe nípa àyà yẹn àti àwọn hadith tí àmúwá tí jìbìrì ló máa dá wọn lóhùn pé kọ́lá al-haq òdodo ni tí olúwa wá sọ. So gbogbo àwọn ará sánmà wọn ni wọn máa béèrè yẹn, gbogbo àwọn mọ̀lẹ́kà ni wọn máa béèrè. So torí pé ni ó máa dá lóhùn, ni ó máa sọ fún wọn báyẹn, torí pé gbogbo wọn náà ni wọn máa béèrè lọ́wọ́ àmọ́lákù jìbìrì. Ó bá ṣe ń kọjá láti sánmà kan sí sánmà kejì, òun ni wọn máa béèrè pé kí lọ́lọ́wọ́ bá wá sọ lẹ́yìn ìgbà tí oníkálukú wọn ti ń dìde láti ìforíkalẹ̀ yẹn. So bákan náà sàmínà anna al-ghashiya ya'ummu ahla samawat kullahum. So òun náà ni pé ìwárìrì eléyìí tó jẹ́ pé èèyàn ni wọn ti ń ṣẹlẹ̀ mọ́ unconsciousness. So òun ni wọn ń pè ní al-ghashiya. So unconsciousness yẹn tí ó ṣẹlẹ̀ sí gbogbo àwọn ará sánmà ni. So ìyẹn náà ló ti jẹ́ pé gbogbo wọn ni wọ́n forí balẹ̀ táà ṣe ń ṣàlàyé nínú hadith yẹn pé ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ dìde nínú wọn òun náà ni malaku jibril alayhi assalatu wassalam. Bákan náà tàṣíà ìrìtìjáfù àsàmàwájì líkàlámìlà òun náà ni gbígbẹ̀rìrì gbogbo sánmà, gbígbẹ̀rìrì àwọn sánmà pátápátá gbogbo tó wà nù rẹ torí gbóná ọlọ́run. Bó yẹ pé gbogbo sánmà méjèèje àti gbogbo àwọn tó wà nù rẹ ni wọ́n wá rìrì torí gbóná ọlọ́run. So gbogbo wọn pátápátá ni eléyìí ń sọ fún wa bó ti jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́run ọba bí ó ṣe wúwo tó. Àlàáhùn àṣírọ́ anna jìbìrìlá wúwà lẹ́bí yankahi bilwahi ìlà haithu àmọ́rọ̀húlọ̀. Òun náà ni pé jìbìrìl alayhi salam òun náà ni ẹni tí ó mú iṣẹ́ yẹn tí ó mú dé ààyè ibi tí ọlọ́run pàṣẹ àṣẹ tọ́lọ́run pa yẹn ibi tí àṣẹ yẹn ń lọ gan jìbìrìl lẹni tí ó mú nǹkan yẹn tí ó mú débẹ̀. So alhadiya ta'asharo. So ẹlẹ́ẹ̀kọkànlá zikiru istiraki ashayatin òun náà ni sísọ bó ti jẹ́ pé àwọn àlìjẹ̀nú máa ṣe lọ máa ń lẹ tí mọ́sán máa gbọ́ràn bó ṣe pé wọ́n máa ń lẹ tí mọ́sán mọ̀ tí wọ́n lọ máa jí ọ̀rọ̀ gbọ́ bí wọ́n ṣe sọ fún wa nínú àdìsí àti nínú àwọn àdìsí méjèèjì tá a kà yẹn tó jẹ́ pé àwọn àlìjẹ̀nú àwọn ò lọ lẹ tí wọ́n lọ máa jí ọ̀rọ̀ gbọ́ ọ̀rọ̀ tán bá jí gbọ́ yẹn òun ni wọ́n máa pàṣẹ síra wọn títí tí wọ́n fi wá gbé fún àwọn alágbègbà. Bákan náà sàníyẹ ta aṣárọ́ ẹlẹ́ẹ̀kejìlá sífàtú rukúbì bàdúhìm bàdọ̀ òun náà ni àlàyé bó ṣe jẹ́ pé apá kan nínú wọn máa gun apá kejì pápá kan nínú wọn ó sì máa gun apá kejì léyìí tí wọn ó máa fi pàṣẹ information yẹn àwọn tán wà lókè àwọn tán lẹ tí wọn gbọ́ wọn ó sọ fáwọn tán next sí wọn àwọn tán tún táwọn náà gbọ́ yẹn àwọn náà tún sọ fáwọn tó tẹ̀lé wọn ó tún máa sọ báyẹn títí tí ó fi dọ́dọ̀ alágbègbà tí wọn wà lọ gbé kinní yẹn fún tó wà sọ di tí ó máa sọ fáwọn èèyàn tí ó máa fi rọ́kún tí ó fi máa sọ fáwọn èèyàn nípa pé ó ń wọṣẹ́. Àsáàrísá ta aṣàrọ̀ ẹlẹ́ẹ̀kẹtàlá òun náà ni ìrísàlù aṣúhùbì òun náà ni lílẹ̀ ògúnná ẹ̀yìnná shooting star má àwọn àlìjẹ̀nú tó ń gbé nǹkan yẹn ẹ pé wọ́n lẹ àwọn mọ̀lẹ́kà ó lẹ ẹ̀yìnná wọ́n lẹ shooting star yẹn gbogbo náà láti mọ shooting star àti ṣàlàyé nípa eléyìí náà nígbà táwọn ṣe tafsir bí wọ́n ṣe lẹ mọ́ àwọn àlìjẹ̀nú tó ń gbé nǹkan yẹn tó jẹ́ pé nígbà tá a bá rí i tí kinní yẹn já nígbà tí àwa ń kékeré bóyá àwọn èèyàn sì ń sọ ọ́ dì sí náà tí ìràwọ̀ bá ń bọ̀ báyìí tó máa ń bọ̀ nísàlẹ̀ báyìí àbúrò mahmood tí wọ́n ń béèrè question yẹn nígbà yẹn náà ni tí àwọn yẹn bá ń bọ̀ nígbà omi tó bá fẹ́ délẹ̀ tọ́wọ́ yóò kàn ṣe gbó èèyàn ńlá kan ti jáde láyé èèyàn ńlá kọ́ ló jáde láyé. So àwọn àlùjẹ̀nú ni wọ́n lẹ irú àwọn nǹkan yẹn mọ́ oríṣiríṣi àwọn irọ́ tá máa ń pa fún wa nígbà kékeré náà leléyìí ìgbà mí òjò lè máa rọ̀ tó rùn ó mú ni ẹkùn bímọ sí ìgbẹ́ ni ìgbẹ́ ìbò lẹkùn bímọ sí. So ẹ̀tàn lásán leléyìí. So àròbí ata aṣárọ́ ẹlẹ́ẹ̀kẹrìnlá annahu taratan yudrikuhu ash-shihab qabla an yulqiha òun náà ni pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So shooting star tí wọ́n bá lẹ̀ mọ́ àwọn àlùjẹ̀nú yẹn yóò ti bá wọn síwájú kó tó di pé wọ́n gbé nǹkan yẹn dé ọ̀dọ̀ àwọn alágbègbè tí wọ́n ń gbé lọ. Wàtá ọ̀rọ̀ ta
yulqiha fi uduni walihi min al ins. So nigba mi ni yo ti so nkan yen fun eni ti o je eyan re ton lo gbe fun awon alagba ton lo gbe nkan yen fun. So ninu awon eyan yo ti soro yen fun tan ko to wa di pe qabla an yudrika ko to di pe kini shooting star yen yo ba aljanu yen. So eleyi na lo ti ja pe ko se pe wo gba ni tan ba gbo yen wo ri gbe dodo won sugbon lawon igba kan wo ri gbe dodo won lawon igba kan won ni ri gbe dodo won. Al khamisata ashara elekedogun kaunu alkahin yasduqu ba'd al-ahyan ona ni pe eni ti o je ala gbigba yi. So lekokan awon oro to ba so yo ma bo soju e awon yo ma je oto iyen na ni o fi wa je pe gbogbo awon ti ba so yen awon yo ma gbagbo to ipo ti so yo kan to je pe awon aljanu ni wa ji gbo lati samo yen ni ah be se nbo yi e ti bi ma ri o sugbon elo kole losu kan sisin e loyun o si loyun loto gbogbo to ba ti wa so leyin igba yen bayi ah ori na to je pe ki ba ti ni so gbogbo to ba ni kan se won lo ma se na ni ko wa je pe ro ni ko wa je pe leyin to gbo latodo aljanu yen na ni. So yo deni ti won ma gbagbo asadi sata asharo ele kerin din logun kaunuhu yakzibu ma'aha mi atakazba ona ni pe eyo kan to ba gbo to ba jododo yen to gbo lati odo awon aljanu yen yo wa yi ro 100 ogorun ro ni o fi kun. So ti wa gbe gbe kale gbin sugbon tori pe eyo kan to gbo to je lori eyan to ba ti bo si bayi iyan o ti di awon eyan loju. So gbogbo nkan yoku to je ro yen won ti e ni ri mo gbogbo nkan yoku to je pe latenu won na lo ti mu won ni ri mo nigba mi elomi nigba to ba lo bi odo alagbigba nigba to ba debe gbogbo to nse yen yo ti so tan te pe ko se nikan ti o ni la kare ti o ni mo iru awon nkan to nle so fun ti o se dede. So nigba te ni e ba nso to ba nso bayi to ba nso bayi ah koda eri na lo to eni ti nbo to je pe gbogbo aso to wo to lo nwo so ran gan o ti nbe leyin orun aba so to ti pon leyin orun to je pe eyan ti mo pe ah iya nje ni be ba du eni te bi npa ko si be eni te bi npa o le du o te ni mo pe ah ebi npa ni emi ato kan na awon mo ya a n soro ni ana a n soro pe ni ru aye ta wa e. So bi o ti e si kankan e o ri pe ji otutu to pe gbogbo awon nkan te mo damu kakiri pe kile to mo eyan mo ronu pe ah to aro mi si mi se ton ri moto lo bi bayi mi se ton ro mi we olo ma je ti pon mi gan ni gbe ni kanga o olo ma je oju otutu. So eni to but eni to je pe eni ti ya nje e ti ri pe ah o wa ti de gan yo ti pe ah iya nje ni to ngba to no ba ni ah bi won se won yi e n fa amo ko to ra won ah be se wi lori lo to bo ni se wa ni ri be wo re pe bo ti ri ogan apere ya ti han lara re apere ya ti han lara re apere ya ti han lara re ngba to elomi to du to ro dede to kan dudu ngba ba de wa won ni o na mo ti mo pe eleyi se ni da so pe ya nje yo wa nkan mi so ni yo wa nkan mi so ni lataro oju lasan te ba n wo oju lasan eni kokan wa na mo te ba sumo ya dada ngba mi te ba ti roju eni yen a e le so pe o sumo pe nkan kan se ni o sumo pe e ti sun o sumo pe mi bayi lo nse ni yo mo so won yi gbogbo e mo ra won eyo kan gbo latodo awon aljanu yen to je pe n tawon aljanu lo ji gbo ni sama ni ogorun ron wa yi mo won wa gbe kale pe awon yo si ma gba won gbo kolon ko so wa nibi ima tan ra wa je amen kolon ko ma jari nti o ma ti ade bi pa n lo wo se ti ba ti je ni to ba ti le je ni to ma n wo se kakiri yen bi ta ara bi ta buru nkan yen wa ni pe ko ni le gbegbe se kan laye afi ko je pe o te o to awon oniyemi wo lo ko si igbesi aye re kan ti o le gbe laye bayi ti o wa ni to awon oniyemi wo lo ko si gbogbo to ba ti fe se afi ko de be na ni gbogbo to ko wa ni funra ni ko ni funra ni simi ko ni funra ni simi kolon ko so wa nbe bakana asabi'ata asharo eleke tadilogun annahu lam yusaddaq kadhibuhu illa bitilka alkalima allati sumi'at min as-samaa ona ni pe iro alagbigba tin pa yen gbogbo awon ro bi ogorun to pa yen awon eyan o ni igbagbo bi o se tori
eleyi ti o je eyo kan to gbo lato do awon aljanu ti won lo jibo ni samo yen tori ododo yen eleyi to je pe o nje ododo yen iyen ni o bori gbogbo awon oro yen iyen ni wa je pe gbogbo awon oro yoku to ba pa ni o je ko je pe awon eyan o ba gbo but ordinarily ti o ba se eyo kan be yen ni awon eyan ni le ba gbo awon eyan ni le ba gbo but ngba te eyo kan yen ba ti le wa nbe eyo kan yen ni wa bo a gbogbo awon yoku mo le ni wa je pe gbogbo to ba ti so bayi lawon eyan o bere sinima gba gbo but alhamdulillah gbogbo awon asiri yen na tin tun nisin opolopo na ti ategun tin fe awon yen tin ri a tin ri fura die awon yen tin ri pe a etan lasan ni gbogbo awon nkan yin etan lasan ni kolon ko so wa ni bi iru awon etan ti o le gbeyan jina si ike olon yin atase asaminata asharo ele kejidilogun qabulun nufus bil batil kayfa yata'alla kayfa yatallaquna bil wahidati wala ya'tabiruna bi mi'a hmm bi okeyan bo je pe okeyan a ma ro mo ike to je pe okeyan o si le gba ike keyan na wo ngba ti ba se pe okeyan ma ro fe ke ni enikan eyan o so dodo nkan eyo kan to je ododo yo si bori ogorun ro mo le se pe o lagbara keyan ma se iru awon omo yawa tan se machine learning deep learning kan kan nisin kẹ́yìn ó tẹ́ẹ̀n mọ́dẹ̀ rẹ̀ tán kó wá nígbà tó wá ń tẹ́sìtì rẹ̀ kó wá jẹ́ pé accuracy tó wá rí ó wá rí 1% ṣe pé òun gan fúnra rẹ̀ kò ní le sọ fún yàn pé òun develop mọ́dẹ̀ kan 1% kò ṣe é sọ ká tó wá sọ pé 10% yẹn ó lè máa rí le sọ fúnra rẹ̀ pé 10% ni accuracy òun but síbẹ̀síbẹ̀ òun gan ò lè sọ fún tiẹ̀ 10% bó ni ó ṣe fi kún ka kódà 50% ni ibi táyé wà lónìí ta ni ó gbà 50% ẹni kálukú ti mọ̀ pé tòkíní tó kejì nìyẹn náà dàdàrúkẹ wàlájọsùn àbí wọ́n kọ́ so ẹni kálukú ti mọ̀ pé eléyìí tòkíní tó kejì ni so but ẹ wá wọ́rù situation yìí ẹnìkan ó sọ ọ̀kan tó jẹ́ òdodo pẹ̀lú irọ́ ọgọ́rùn-ún àwọn èèyàn sì gbàgbọ́ torí pọ́ kéèyàn jẹ́ ẹni tí máa ń rọ̀ mọ́ èké ni ọ̀kẹ́yàn jẹ́ ẹni tí máa ń gba èké ni aláìkí ká máa tanra wa ibi táyé wà lẹ́nu náà nìyẹn ó ti di pé gbogbo bá ṣe ń sọ̀rọ̀ research nkankan lẹ́nu ìgbà míì tẹ́ bá lẹ̀ rìpọ́ọ̀tù ohun tó jẹ́ òdodo findings yẹn gan kò ní kọjá anú láàbù yín but táwọn yẹn bá sọ òdodo yẹn tá wá sọ àwọn kọ́lọ̀ kó yọnu sí ẹni kọ̀ọ̀kan wa tá wá sọ́mọ́ àwọn tá sọjá dẹkùn àwọn yóò sáré gbámú ni proposal níbi tá wà níbi náà nísìn tẹ́ bá ń kọ proposal tó wá kọ àìdíẹ̀ rẹ̀ tó jẹ́ pé àìdíẹ̀ rẹ̀ yẹ lásán ni tọ́lọ́n bá fẹ́ o lè rí project yẹn ṣùgbọ́n n tó súnmọ́ ni pé funding yẹn tí ò bá sọ́ra yóò lágbára ọ̀gá mi ò ní gbé ibi àìbí pé òkè sánmà lọ fẹ́ gbé sí ipò òkè sánmà lọ ń lọ so nígbà tó wá di kí ni ọba fún wa ní ìlú yóò sọ wọn náà ni ọba fún wa ní ìlú jẹ́ báyìí ntáyé fẹ́ nìyẹn kí ni iṣẹ́ tó ń fẹ́ ṣe yìí kódà òkè olúmọ yóò sọ òdòdó ni àwọn yóò gbà pé kó jẹ́ pé irọ́ ní bẹ́ẹ̀ ẹ̀tàn làwọn èèyàn fẹ́ lè ní àwọn ọmọ ìyàwó obìnrin náà ń kọ́ bàdá tó ń lọ yìí nìlọrin tó ń ní 2-1 àbí first class àbí kíní kan tó ń ṣe tíṣà tó yẹ pé bóyá 30-40,000 nígbà wọn àwọn kíní kan ta ni ó fẹ́ tíṣà ẹni tí ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ṣùgbọ́n nìkan wá dé kò tí ẹ̀ níṣẹ́ lọ́wọ́ tí ń ṣe ń jẹ o ṣùgbọ́n ní kódà ìlú òyìnbó ló ti ń bọ̀ báyìí kódà àwọn gbogbo àwọn ọjà tó ń ṣíìpù bọ̀ ó wà lórí omi báyìí tó sì wá sọ tó lẹ́gẹ̀ẹ́ tó tapán pé eléyìí bíbí eléyìí ò bá jọkọ ẹni àṣìjálẹ̀ ẹni ẹ̀tàn láfẹ́ ṣùgbọ́n òdodo yẹn ọ̀pọ̀lọpọ̀ n tó bá ń jẹ́ òdodo yẹn àwọn èèyàn nífẹ̀ẹ́ ẹ̀tàn yẹn kásán mọ́ta ara wa yẹn lọ́pọ̀lọpọ̀ ẹ̀mí máa ń rọ̀ ọmọ
ile ni na lo si je pe ngba ta won alagbigba yi awon ti won ma nwo se ngba ta ba so ododo kan ta fi ro 100 kun enu ododo le yo kan yen yo si je gba yo si je ka won yen oju won si dudu si gbogbo ro 100 yen kolon ko mago wa atasi ata asharo so ele ko kan din logun kaunuhum yulqi ba'duhum ila ba'din tilka alkalima so jije bo si je pa won alagbugba yen na e ko kan ti aljanu yen ta won aljanu yen gbe fun won awon na ma kora won awon na ma gbe fun won awon na ma kora won ti a gbugbo bo se won se yen na won kora won an ko bo se won se na ni bo fe fa tan yen yen kan le ko ka jin lojo kan ko si ma te na won ma kora won na ni won ma nse awon na ni connection bo se ma nse nkan yen ha wa yahfazunahu wa yahfazunaha to je pe won ha gbugbo awon kini yen na ni so when study luna biha won kan yen na ni won ma la nu mo a fi toka a je won do wa ti rele ah bele seri ni a je le bele seri ni awon nkan ti won kora won yen latara nkan ti awon aljanu jigbo ti won gbe fun won yen na ni so ke won ma je dudu o boyan loju ti won fi wa o pe ah koda ba se wi lori ba se wi ko lori etan na ni gbogbo e etan ni gbogbo e ati eleyi ta awon aljanu ta won na lo jigbo so bo ya pa aljanu to lo jigbo nti e o ti kan ti e ngba ba ti le kini eyin na yen ma nti e o ti kan ti e sugbon ni te eleyi to njo rere ta ye to nti kan ti e yen na o lo pada kan ti e yo pada kan ti e afi to ba tu ba so al anshurun ogun isbatu sifati khilafan li ash'ariyya al mu'attila so bakana ona ni nu awon nkan ta ti ka ninu bible o nfirin le awon apejuwe ewa olorun oba allah eleyi ti o tako eleyi ti awon ash'ariyya ta won ma deny nu ewa olorun to rin le nu awon royin olorun to rin le ninu hadith ti a ti ka yi ona ni kalamu olorun oro olorun e pe olorun o soro ni ba se ba di sin so fun oro ni ko si e meji nu re sugbon awon ash'ariyya gege ba se ti salaye fun ra wa ri so awon o ni ah kalamu nafsi ni pe ko isi oro ba yen oro ni oro olorun wa kallama allah musa taklima so kilamu wa dara wa la mo si so awon babu gangan o ti je nti o nje ifolenu fun awon al ash'ariyya gege bi asa afawa abu zina ifolenu ni fawon ash'ariyya so al-hadiyatu wal-ishrun so ele ko kan le ni ogun at-tasrihu bi anna tilka ar-rajfa wal-ghashya khawfan min Allah azza wa jal ona ni eleyi ti o n salaye fun wa ti o nje o ma han gbangba pe gbugbọn rere ti gbogbo to wa ni sanmo yen ati sanmo fun ara re ti o ma gbọn rere bákan náà òun náà ni bó ṣe jẹ́ pé wọ́n wà ní ipò inú fu àyà fún yẹ kò í ṣe nítorí nǹkan kan bí ó ṣe nítorí kíni nítorí ìpáyà ọlọ́run ọba so khawfan min Allah azza wa jal torí ìbẹ̀rù ọlọ́run ni ọba tí ọlá rẹ̀ ga ìbẹ̀rù sísọ̀rọ̀ ọlọ́run yẹ òun náà ni tí ó mú kí gbogbo sánmà méjìjẹ ni àti gbogbo àwọn tó wà nínú rẹ láwọn mọ̀láìkà kan fi gbọ̀n rè tí dẹ́pọ̀ pé gbogbo àwọn mọ̀láìkà ni wọ́n wọlé fún ọlọ́run ọba wa Allah so athariyatu wal ishrun elekeji leni ogun annahum yukhiruna lillahi sujada ona ni pe gbogbo awon to wa wa ni samo yi awon malaika yen gbogbo won pata ona ni won wo le ti won fori bale fun olorun oba allah latara iberu gbona olorun latara iberu oro olorun ti olorun oba so yi gbogbo won ni won wo le ti won si fori bale fun olorun oba wa allah so ngba to ba je pa awon malaika ta ba gbo oro olorun táwọn forí balẹ̀ ajẹ́pá wa tá a jẹ́ èèyàn náà nígbà tá a bá gbọ́rọ̀ náà n tó tọ́ fún wa náà ni pé ká máa ṣe tafakur pẹ̀lú ohun tá à ń gbọ́ yẹn kó jẹ́ pọ́rọ̀ ọlọ́run tá à ń gbọ́ yẹn a lè máa ronú nípa rẹ yóò sì jẹ́ tí yóò máa chẹ́ǹjì àwọn àwa wa yóò máa chẹ́ǹjì àwọn àṣeṣí wa yóò máa chẹ́ǹjì ìgbésí ayé wa láti ibi tó kù díẹ̀ káàtó síbi dáadáa tí ó lè sún wa mọ́ ìkẹ́ ọlọ́run kọ́lọ́n kó má ṣàyọnu sí wa so mo rò pé àsìkò wa ti kọjá táìmù díẹ̀ ká má bínú torí pé àkọ́kọ́ pé ká tó bẹ̀rẹ̀ bákan náà a tún rán àwọn nǹkan kan tí kò sára eléyìí ṣùgbọ́n nígbà tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ bí ní láì tààlà kọ́lọ̀ kó sọ wa
abere lati babu ash-shafa'a bi inillahi ta'ala babu ti o ma so fun wa nipa isipe so abe olorun ba la ko gbadura enikokan wa gbogbo awon ti a ma sadua fun kolorun ko ba gbadura awon gbogbo mo fe enikokan wa kolorun ko fe fun wa awon mo ko wa kolorun ko ba wa ko nile fadua gbun torpe ya ti pe subhanakallahumma bihamdik nashhadu an la ilaha illa ant nastaghfiruka wa natubu ilayk assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.